Ẹ̀gbọ́n ẹ má sunkún mọ́. Òní ọ̀ṣọ́jọ́ ẹkún yín ẹ má sunkún mọ́. Ó mà ṣe o, orí ọ̀kẹ́rẹ́ koko láwo bá a bá wí fọ́mọ ẹni a gbọ́. Ìgbẹ̀yìn ló ń dolóko àdá. Ẹkún ìbéèrè wo lẹ wá ń sun sí? Ṣebí n ti sọ fún yín pé kẹ́ má tẹ̀lé ti bàbá wa. Mo ti sọ fún yín wípé bí ìdí bá bàjẹ́ tó nídìí náà ló ń dà. Ó tán bí ò tán. Àánú yín ṣe mí. Ẹ jẹ́ tètè lọ gbọ́mọ fọ́lọ́mọ. Àbó tún ní ìgbà tọ́mọ àlè tó bá ṣẹ̀ṣẹ̀ wá ń yọ àdá sí gbogbo yín láàfin. Ẹ kú ilé ẹ̀ lẹ́ o. Bàbá mi bàbá olóye. Èmi nu. Bàbá olóye. Ẹyẹ méjì ìjẹ́ni ẹ̀. Èmi tí mo joyè tátọ́yè wọn ẹlòmíì jẹ. Ṣé ń pè mí lápègbà bàbá olóye? Ìlẹ̀kẹ̀ lọ́rùn ìlẹ̀kẹ̀ lọ́wọ́. Ọgbà yọ ọmọ yóò ní tẹ́. Ọbẹ̀ lọ́mọ. Ọbẹ̀ ní mímọ dùn púpọ̀ jù. Èmi ló dé. Ṣé ò sí? Báàmì ọ̀rọ̀ ọjọ́ sí tá a sọ tí mo ní yọ̀ lẹ́yìn ọtí lẹ́yìn. Wo èsì ń sọ̀rọ̀ gidi lẹ́nu. Ọ̀rọ̀ ti lẹ́yìn. Mo máa lè ọba kó lé òní tòrò. Gbèpàkọ́ sóńdẹ̀ elétí fò gànà sọ́mọ rè é. Àbútí bá ti fẹ́ rí. Ọba ti wàjà. Ìdùnnú wa ni mọ̀lú tó sòpá, ìdùnnú alápàtà ni inú mi dùn sí. Bọ́ba bá lè kú tọ́ba wàjà irú ọmọ rẹ̀ ohun tó jóbìn tá a sọ fún ọ pé mi ò ní jọba káàtì ẹ̀ wá ní wọ́n dà á lẹ̀ wọ́n tún sà wọ́n wá lómi ò ní jọba kí lèmi ń ṣe ṣé bóyá tó yẹ kọ́mọ mi ọjẹ ṣé bẹ́ẹ̀ mi ọjẹ ni tí sì mọ darí ìlú àbí ni ò ní tóbi ń bá jọba. Ẹ wo Ìdòwú ti já bá mi láàfin o ìsìn bọ́ bọ́sẹ̀ mọ̀ kí mo wà ń bẹ̀ ó sì ti lérí mọ́ mi. Ẹ bá gbọ́mọ mi wá láàrin ijọ́ mẹ́sàn-án wọ́n padà wá sáàfin bàbá ọmọ ó sì di méjì. Ìdòwú bò bàbá fún ọjọ́ mẹ́ta ò ní débàdòwú èmi mọ̀ sọ bẹ́ẹ̀ fún ọ. Wíbẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́ ni àfọ̀rọ̀ táwọn ọba sọ bá a ti joyè yìí àtún alówó alóògùn owó gan ò tó ògùn tí mo ní.